Àwa ọmọ làgbáyé ọlọ́jọ́ wọn ẹ járelé o. Làgbáyé ọlọ́jọ́ wọn ẹ járelé o. Gbogbo èèyàn ọmọ Ajíbógúndé làgbáyé àgbòsókun. Bógúndé ọmọ eléégún Okoye. Ẹkú làgbáyé mọ bí ìrókò Sànmúlẹ̀ Àgbẹ̀pọ̀n. Làgbáyé àgbòsókun. Àyédàgbà lọ́jọ́ wọn tẹ́wú fi gorí yín ọmọ Ajíbógúndé. Ọyẹ ẹ̀kọ́ rídà mi ẹ̀ka ta rídà mi bọ́yá máa réwọ́ lọ́jọ́ wọn lórí ẹ̀yìn ọmọ agbóǹgbò fèwú sókèlè. Bàtà àgbà ni wọ́n ti lù lọ́jẹ̀ lérí. Ọmọ Ajíbógúndé ìlógbé ti gidébẹ. Làgbáyé ọ̀bọ bàtà. Eégún ọlọ́jẹ̀ ọ̀bọ kàfó. Wọ́n ní ẹja bí lókìlì abẹnú ajá kúrúbùsù. Òkú Làgbáyé mọ bí ìrókò Sànmúlẹ̀ Àgbẹ̀pọ̀n. Ọjọ́ tí àrè Làgbáyé tó kọ̀nà bọ̀ wálé lé bàbá yín. Apá ń sáré lápá. Ìrókò yín sáré. Mo lémi ọmọ ẹni Làgbáyé foko ọ̀nà náà lé lọ́wọ́. Làgbáyé ọmọ agbẹ́gi lábàá pàpọ̀. Kújẹ ńlá Làgbáyé máa bí ìrókò Sànmúlẹ̀ Àgbẹ̀pọ̀n. Ọjọ́ kìí ní ọjọ́ ní jẹ́. Ilé bàbá yín. Ẹrú ọlọ́jẹ̀ ẹ̀dẹ́. Ọlọ́mọ ọlọ́jẹ̀ lòun. Ìwọ̀fọ̀ jẹ́dẹ́. Òun náà lọ́mọ ọlọ́jẹ̀ lòun. Ọmọ bíbí ọlọ́jẹ̀ ẹ̀dẹ́. Òun náà lọ́mọ ọlọ́jẹ̀ lòun. Ojú mi ló ṣe lọ́jọ́ ọjọ́ sí. Àpèká mo kó lọ́mọ àgbékọ́rùn roko. Mo wà nínú oyún ìyá mi níbi ń bá parọ́ ẹ̀ máa já mi. Wọ́n ní wẹ̀rú ọlọ́jẹ̀ ẹ. Tọ́ ọlọ́mọ ọlọ́jẹ̀ nìwọ. Wọ́n ní ká lọ́mọ ọlọ́jẹ̀ nìwọ. Ìwọ náà bẹ̀rẹ̀ gbọ́ gbẹ́gi gbẹ́nẹ̀ kọ̀rọ̀ yọ ilé. Wọ́n ní kọ́ gbẹ́gi kó lórí. Kó nímú. Kó létí. Kó ní kò mọ òkun. Kọ́lá kàtà ń papọ̀ ẹsẹ̀ méjèèjì. Kọ́lá kẹtẹ̀ péńpé tán fi lérí lóko. Ìgbà tó yáyá ló bá bẹ̀rẹ̀ sí ní gbẹ́gi. Ọgbẹ́gi ń gé olójú. Kò ní mú. Kò létí. Kò ní kò mọ òkun. Kò lákàtà ń papọ̀ ẹsẹ̀ méjèèjì. Kọ́lá kẹtẹ̀ péńpé tán fi lérí lóko. Wọ́n ní wèé sọmọ ọlọ́jẹ̀ ilé. Ìgbà tó délẹ̀ kejì ẹ̀wẹ̀wẹ̀. Ìwọ̀fọ̀ ọ̀jẹ́. Tọ́lọ́mọ ọlọ́jẹ̀ lòun. Wọ́n ní ká lọ́mọ ọlọ́jẹ̀ nìwọ. Òun náà bẹ̀rẹ̀ kọ́gbẹ́gi gbẹ́nẹ̀ kọ̀rọ̀ yọ ilé. Wọ́n ní ọgbẹ́gi kó lórí. Kó nímú. Kó létí. Kó lójú. Kó lẹ́nu. Kó ní kò mọ òkun. Kọ́ lákàtà ń papọ̀ ẹsẹ̀ méjèèjì. Kọ́ wá lákẹ̀tẹ̀ péńpé tán fi lérí lóko. Ńlọ bá bẹ̀rẹ̀ sí ní gbẹ́gi. Òun náà gbẹ́gi ń gé olórí. Kò ní mú. Kò létí. Kò ní kò mọ òkun. Kọ́ lákàtà ń papọ̀ ẹsẹ̀ méjèèjì. Kọ́ lákẹ̀tẹ̀ péńpé tán fi lérí lóko. Wọ́n ní wèé sọmọ ọlọ́jẹ̀ ilé. Ìgbà tó wá délẹ̀ kẹta ẹ̀wẹ̀wẹ̀. Ọmọ bíbí ọlọ́jẹ̀ ẹ. Tọ́lọ́mọ ọlọ́jẹ̀ lòun. Wọ́n ní ká lọ́mọ ọlọ́jẹ̀ nìwọ. Torí rọgán máa ń bẹ nínú ọmọ àlè àtọmọ ọkọ. Kọ́ gbẹ́nẹ̀ kọ́ gbẹ́gi gbẹ́nẹ̀ kọ́ yọ ilé. Wọ́n ní kọ́ gbẹ́gi kó lójú. Kó nímú. Kó lórí. Kó lẹ́nu. Kó létí. Kó ní kò mọ òkun. Kọ́ lákàtà ń papọ̀ ẹsẹ̀ méjèèjì. Kọ́ lákẹ̀tẹ̀ péńpé tán fi lérí lóko. Iná bá bẹ̀rẹ̀ sí ní gbẹ́gi. Igi ń dú kàràrà. Igi ń dú kororo. Ọgbẹ́gi ń gí lórí. Igi nímú. Igi létí. Igi lẹ́nu. Igi ní àkàǹtà papọ̀ ẹsẹ̀ méjèèjì. Ọlákẹ̀tẹ̀ péńpé tán fi lérí lóko. Wọ́n ní wọ̀gàn lọ́mọ ọlọ́jẹ̀ ilé gbígbẹ́ ní ọmọ àgbẹ́gẹ́ àrè Làgbáyé máa bí ìrókò Sànmúlẹ̀ Àgbẹ̀pọ̀n. Ọmọ Ajíbógúndé Làgbáyé wọ́n sì mọ̀ kí bàbá ẹ̀yìn. Ọmọ eléégún Okoye. Àpèké ògbómọ wà lọ́dọ̀ àwọn ọmọ bàbá mi. Làgbáyé ọlọ́jọ́ wọn ẹ járelé o. Làgbáyé ọlọ́jọ́ wọn ilé ti yá o. Àpèké wọn ni mọ́ pìtàn mọ́ torí ikú kọ́. Torí àrùn kọ́ torí àbíyè ọmọ ni. Èmi Àpèké Ògbódì ọmọ bàálù ràwọ̀. Torí àásọkùn ẹnìkan èé sọ ọ́ tán. Àpèké mọ gbóhùn ẹnu mi.